Bó o ní Àmọ̀pé? Ṣé dáadáa ni? Ìyá àgbà, àlàáfíà ni mo wà, a dúpẹ́ fọ́lọ́run. Ìtàn wo lẹ pa fún wa lónìí? Ìtàn ìjàpá náà là á pa. Ìjàpá tí ìrókò ọkọ̀ yẹn níbo. Àmọ́ lónìí, ó dájú pé ìtàn yóò pín sí méjì. Ká lè farabalẹ̀ gbọ́ dáadáa, ká gbádùn rẹ̀. Ó dáná ìyá àgbà, kò burú. Ní ayé àtijọ́, lásìkò àwọn ẹranko, iyàn ńlá kan mú, kò sómi, kò sóúnjẹ. Ebi ń pa àwọn ẹranko, bẹ́ẹ̀ ni gbogbo wọn ń gùn lọ́rùn, légungun wọn ṣe híyahíya lábẹ́ ara wọn. Gbogbo àwọn ẹranko, gbogbo wọn dàárò títí wọn mọ ohun tí wọ́n ṣe. Ni wọ́n bá pinnu pé káwọn lọ bá ọba, èyí tí ń ṣe kìnìún, káwọn lọ jíròrò pẹ̀lú ẹ̀. Káwọn lọ wá wọ̀ràn kan tí wọ́n fi ṣàdá. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ọba, gbogbo wọn ń fi ẹ̀dùnnú wọn hàn. Ń pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò yé àwọn òun. Kí ni àwọn ṣe sí? Ọba ní kí gbogbo wọn máa dá àbá àwọn nǹkan tí wọ́n mọ̀ tó lè ka iyàn náà nílẹ̀. Ẹni sọ tiẹ̀. Àmọ́ ọ̀bọ bá wò wípé àwọn ẹranko tó lágbára wọ́n pọ̀ ńlẹ̀. Kí gbogbo wọn pawọ́pọ̀. Káwọn gbẹ́ kànga ńlá kan tí yóò jìn dáadáa, tí yóò lè máa mú mi wá. Pé tómi bá wà, àwọn máa rí nǹkan gbìn, ẹ̀rùn gbígbìn yóò sì máa wà. Oúnjẹ ó mọ̀ jáde, àwọn mọ̀ oúnjẹ jẹ. Nígbà tí kìnìún gbọ́ àbá yìí, tí gbogbo àwọn ẹranko náà sì gbọ́, gbogbo wọn rò jinlẹ̀, wọ́n sì fi ọwọ́ sí. Àmọ́ ní ìjàpá bá tàdídé kán. Òun ò ṣe. Òun tóun kéré, òun ò lágbára kankan. Òun ò lè máa fi gbogbo agbára òun máa gbẹ́ kànga ńlá kan tí ò ní mómi jáde. Ìjàpá ṣáà dagídí bolẹ̀ ní tú rúkúrúkú. Kìnìún ní, ó dáa, tó bá lòó ṣe, dájúdájú, tá bá gbẹ́ kànga yìí tán tómi bá jáde, ó lè bù mú bẹ́ẹ̀ o, ó lè bù wẹ̀ bẹ́ẹ̀ o, ó lè bù dáná o, ó sì lè bù mú lọ oko rẹ. Ibo ni ìjàpá ó ti wá rán mi tí ìyàn mú? Bẹ́ẹ̀ làá bí ni o, bẹ́ẹ̀ làá bí ni. Bí kìnìún ti sọ báyìí tán, bẹ́ẹ̀ ni ìjàpá ń fọ́n fíranfíran ní bẹ́ẹ̀ ni òun gbà. Bí ìgbà pó gbàgbé pé ìyàn wà ń ta. Àwọn ẹranko tó kù ní kò burú kí ìjàpá máa lọ. Ni ìjàpá bá lọ o. Gbogbo wọn lọ bá ṣèpàdé lọ́pàdé àpòpọ̀. Wọ́n mú àwọn ọjọ́ tí wọ́n fi gbẹ́ kànga. Odidi ọjọ́ 7 gbáko ni gbogbo àwọn ẹranko ni wọ́n fi fọwọ́sowọ́pọ̀, ni wọ́n gbẹ́ kànga ńlá kan tó jìn. Ni Ọlọ́run bá bá wọn ṣe, ni wọ́n kọ omi, ni omi ń yọ ìbùlúkútú.